lẹ̀kẹ̀ sí o. Ṣebí bèbèdí o. Bèbèdí lóbìnrin pàtàmọ́ bíbí inú sí. Ọmọ Yádọ̀sìn Ọ̀yádòlú. Olórin láǹbẹ̀ lóde ìsálùpọ̀ nílé bàbá ìyá kan bí. Alátàrí bàbá ń bẹ lọ́jà ayò. Òòṣà tí ò lórí tẹ̀ lóde pé mí lórí òtè mí dìran. Olúpọ̀ yìí mà sí ajagun náà wọn ò gbọ́dọ̀ mómi òyì. Mọ̀jẹ̀ òpèrè bó bá lọ rèé bọ̀ sí mu ọmọ ẹ̀ ló mu. Mọ̀jẹ̀ dáadéé lájà ṣẹ́ o. Ọ̀yádòsìn Ọ̀yádòlú mo tàlàlà báyìí mo mú ọjà mọ̀jẹ̀. Ẹrú ìdùyè nípò ìwọ̀fà ìdùyè lọ́yàn ọmọjẹ̀. Ìwọ̀fà tó bá dùyè lájà ṣẹ́ bójúmọ́ bá mọ́ wá ní kó gbogbo ẹ̀ kó károko. Kó tó kọ̀fà kó tó kàn rún ìtọ́ ẹnu rẹ̀ àwọ̀lẹ̀ gẹ̀ẹ́rẹ̀. Kó dòde olóyè amòye jẹ́ ni ọmọ Yádọ̀sìn mo kí ọ kí ọ. Mo sì kì ọ́ bí ológun ẹ̀rọ. Àkànbí mo sì kì ọ́ bí ọlọ́gbọ̀n ìwọ̀fà. Táófíkì Àkànbí o ọmọ Sálámì ọkọ̀ Abọ́sẹ̀dé ìgbọ̀dún ọdún kan ni. Ọmọ ọlọ́tí ọmọ àṣàwọ̀ ìmọ̀nàjà ọmọ akákìtì. Òjò tó bá mi lọ́fọ̀ tí ò dá. Èjì wíníwíní rẹ̀ ló bá mi délé òdì. Ọmọ mo dákò kò délé òdì egúngún. Mo jọ̀kọ́ sílẹ̀ ó délé Dùmarè ni. Ọmọ ọlọ́gbọ́n o. Ọlọ́gbọ́n náà fi ń joyè lóde ìlọsílókù àti ọ̀. Ọ̀mọ̀ràn náà fi ń joyè lóde ìlọsílókù àti dìdànù. Ọmọ láti Tógò tí wọ́n fi káàsán sí. Àkànbí ọmọ àlẹ́ tẹ́tẹ́ ìjọba ó sọ̀pọ̀ ọdún láyé o. Ire lójú owó rí ire lójú ẹ̀ ó máa rí. O ní bó ṣe onímọ̀yà láéláé ó túbọ̀ máa dàgbà sí ni. O ní púpọ̀ wọ́wọ́ o lágbára Elédùmarè ọba. Kúdírà Abọ́sẹ̀dé ló ní mọ́ọ̀kì ọ̀. Ìyàwó rẹ̀ pàtàkì ló ní mọ́ọ̀kì ọkọ ayẹyẹ. Ó ní mọ́ wípé Alákànbí máa jó kó máa mi lẹ́gbẹ́. Mọ Sálámì máa yọ̀ kó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Mo ní lọ́jọ́ ìbí rẹ̀ máa jó kó máa yọ̀ fàǹdà. Alákànbí máa jó ọmọ alódédé ìjọba máa jó kó máa mi lẹ́gbẹ́. Ọmọ Sálámì máa yọ̀ kó máa yọ̀ ṣẹ̀ṣẹ̀. Mo ní lọ́jọ́ ìbí rẹ̀ máa jó